It's Wednesday, the 11th day in the month of February 2026. A beautiful afternoon to you. Welcome to Newsline and Melody 100.7 FM here in our United Kingdom studios. I am Elizabeth Awoku. Let's dive into the headlines. FG orders NAFDAC to suspend sachet alcohol ban. States pay 455 billion naira to service foreign loans. Olubadan cracks down on land grabbers, hands suspects to DSS. And on the foreign scene, 9 killed in Canada mass shooting. And on Sport News today, Tunisia's $100,000 offer not a threat, Gusel assures. Here is the news in detail, starting with national stories. The federal government has directed the National Agency for Food and Drug Administration and Control to suspend all enforcement actions relating to the proposed ban on sachet alcohol and 200 ml PET bottle alcoholic products. The government also warned the agency to immediately stop sealing factories and warehouses over the issue. The directive was contained in a statement issued on Wednesday in Abuja by the Special Advisor on Public Affairs to the Secretary to the Government of the Federation, Terence Kwanam. Kwanam said the order followed a joint intervention by the Office of the Secretary to the Government of the Federation and the Office of the National Security Advisor, which raised concerns over the security implications of continued enforcement in the absence of a fully implemented national alcohol policy. He said although the national alcohol policy had been signed by the Federal Ministry of Health in line with the directive of President Bola Tinubu, both offices insisted that NAFDAC must refrain from all enforcement measures until the policy is fully implemented and further directives are issued. The government said such measures include factory shutdowns, warehouse sealing, and public emphasis on the sachet alcohol ban. The Olubadan-Ibadan land of Rashidi Ladoja has stepped up against land grabbing in Ibadan, handing over a suspect to the Oyo State Directorate of the Department of State Services. This came following a protracted land dispute with 2 other suspects currently at large. The development arose from a lingering ownership crisis between the Akojopo and Ojo families over a parcel of land located along the ICAST axis in the Elebo area of Ibadan. This was contained in a statement released by his media aide Adebola Adebayo in Ibadan, the state capital, on Wednesday. The Newsline reports that Ladoja had on Tuesday, October 14, 2025, inaugurated a 5-member committee on land grabbing and other related heinous acts. The committee, charged with the task of tackling the problem of land grabbing from the legal perspective, includes senior advocates of Nigeria, Niyi Akintola and Vosibao Adetunbi. Others are Yinka Okwade, Rahman Abdurrahim, and Tunji Thomas. Thank you for staying tuned. Newsline returns shortly. Stay with us. Oṣù alápọ̀lé, oṣù abiyì wọlé dé wẹ́rẹ́, alhamdulillah.
a kú àmójúbà oṣù Ramadan, oṣù tá a ti ṣiṣẹ́ olóore kékeré gbà ńlá, oṣù yọ ẹ̀ṣẹ̀ láti má jẹ́ kí oríire tí ń bẹ nínú oṣù yóò fò wá rù. Ẹ wá ṣiṣẹ́ Ọlọ́run Allah nípasẹ̀ ṣíṣe onígbọ̀wọ́ ọ̀kanòjọ̀kan ètò tá a ti là kalẹ̀ fún yín ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Kẹ́ẹ̀sì gbá àdìpẹ̀lẹ̀ rẹ̀. Ẹ wá ṣonígbọ̀wọ́ àwọn ètò bíi wáàsí àwẹ̀, ìrun pípé, tafsir, àyọkà láti inú Al-Qur'an, sàrìtìyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá dá sí tọ́lọ́run kẹ́ ẹ lè gba òpó oore láyé àti lálùkìyámọ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí láti ṣe onígbọ̀wọ́, ẹ pè alága ìgbìmọ̀ Ramadan iléeṣẹ́ Melody FM Hajj Kamal Usama sórí 0803-513-2586 àti Mikael Adebola Ọmọtọ́ṣọ́ sórí 0803-284-9194 tàbí kẹ́ẹ̀kan sí iléeṣẹ́ wa tó wà ní Melody House ojúlé kejì má pàdé Òrùngbòdè wá àsìmí bá ṣòrun Ìbàdàn. Ramadan Kareem. tó fẹ́ wọlé tó bá ń bọ̀ wá bí kò má wọlé tó bá wọlé tán bí kò má ṣe jáde. Melody 100.7 FM. Welcome back. Still listening to Newsline and Melody 100.7 FM. Many thanks for staying with us. The news continues and straight to the business story. States paid 455.38 billion naira in foreign debt service in 2025, up from 362.08 billion naira in 2024, according to Federation Account Allocation Committee (FAAC) figures released by the National Bureau of Statistics and obtained and analyzed by the Newsline. The year-on-year comparison indicates that subnational government foreign debt deductions rose by 93.30 billion naira, representing a 25.77% increase in 2025 over the prior year. In plain terms, states collectively lost a large share of their FAAC inflows to external loan repayment and related obligations in 2025 than in 2024, tightening the fiscal space available for salaries, capital projects, and routine governance. The monthly pattern in 2025 also shows step downs rather than a smooth curve. Total foreign debt service across the 36 states stood at 40.09 billion naira in January before easing to 39.10 billion naira in February, a month-on-month drop of 994.96 million naira or 2.48%. And on the foreign scene, a shooter killed 9 people and injured dozens more at a secondary school and residence in a remote part of Western Canada on Tuesday before the suspect took her own life. The killings occurred in Tumbler-Reid, British Columbia, a picturesque mountain valley town in the foothills of the Rockies. A total of 27 people were wounded, including 2 with serious injuries and 25 who suffered non-life-threatening injuries, the Royal Canadian Mounted Police said in a statement. Canadian media have reported that the shooter was female, but the RCMP declined to provide any details on the suspect's identity in a press conference on Tuesday. And straight to the entertainment news. Grammy-winning Nigerian star Temilade Okpeniyi, known professionally as Tems, has made history as the first African female artist to record 7 entries on the US Billboard Hot 100 chart. She reached the milestone after her track What You Need debuted at number 93 on this week's chart, raising her total number of appearances to 7. With this achievement, Tems now equals Nigerian singer Burna Boy and South African rock band Sifa as the African act with the highest number of Billboard Hot 100 entries, each boasting 7 songs on the chart. Back in 2022, Tems became the first African artist to debut at number 1 on the Billboard Hot 100, thanks to her collaboration with Future and Drake on the hit single Wait For You.
She is expected to surpass Burna Boy and Seetha soon as J. Cole's upcoming single Bounce Road Blues featuring Thames and Future is projected to enter the Billboard Hot 100 next week. Finally on Sports News today, Nigeria Football Federation President Ibrahim Gusau has brushed aside speculation that Super Eagles head coach Eric Schell may be tempted to leave his role for other African national teams. Schell led Nigeria to a third-place finish at the 2025 Africa Cup of Nations, although the team fell short of securing a fourth continental title. The players have publicly supported his continuation as head coach. Following the tournament, reports surfaced linking Schell with potential moves to Tunisia, Guinea, Angola, and his former team, Mali. Sources indicate that Tunisian football officials have approached him and are prepared to table an offer worth about $100,000 per month. Despite the reported interest, Gusau has reaffirmed that Schell remains fully committed to his position with the Super Eagles. Before we end Newsline this afternoon, here is a recap of the major point. FG orders NAFDAC to suspend sachet alcohol ban. States pay 455 billion naira to service foreign loans. Olubadan cracks down on land grabbers, hands suspects to DSS. And on the foreign scene, we told you 9 killed in Canada mass shooting. And on sports news, we also told you Tunisia's $100,000 offer not up threat, Gusau assures. We've come to the end of Newsline and Melody 100.7 FM. Kindly join us on all our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakima Pampa and Adebola Adebayo. Edited by Eyitayo Olushola. I am Elizabeth Awoku. Please stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon and thank you for listening. Melody 100.7 FM. Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́. Melody FM Ìbàdàn. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn la mú wá fún yín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adebola Adebayo ni oníròyìn yín. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí pàṣẹ fún àjọ NAFDAC láti gbégi lé òfin tó fi de ọtí inú ọ̀rá. Àwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí san bílíọ̀nù lọ́nà ọ̀tàlénírínwó ó dín márùn-ún náírà owó gbèsè ilẹ̀ òkèèrè. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gbójú agan sí ìwà jíjagun gbalẹ̀ tó sì fa afurasí kan lé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́. Èèyàn 9 gbẹ́mìí mì níbi ìṣẹ̀lẹ̀ ìbọn yínyìn tó wáyé ní Canada. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pàṣẹ fún àjọ tó mójútó ohun gbogbo tó ń lọ sẹ́nu nílẹ̀ yìí NAFDAC láti gbégi lé gbogbo ìgbésẹ̀ àjọ náà tó ní ṣe pẹ̀lú fífòfin de àwọn ọtí inú ọ̀rá àti tinú ike kékeré. Bákan náà níjọba tún kìlọ̀ fún àjọ náà láti dá ìgbésẹ̀ títí iléeṣẹ́ àti ibi tí wọ́n kó àwọn ọtí ọ̀hún sì pa dúró ní kankan tẹ̀yẹ sọ́kà. Àṣẹ ọ̀hún ló jẹyọ nínú àtẹ̀jáde kan látọwọ́ olùdámọ̀ràn àgbà tó wà fún ètò ìròyìn nílé lọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí Terence Kwam.
Guterres sọ pé àṣẹ ọ̀hún ló wáyé lẹ́yìn ìdásí ọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí àti ọ́fíìsì olùdámọ̀ràn àgbà ilẹ̀ yìí èyí tó kọminú lórí ohun tó lè ṣàkóbá fétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú fífòfin de ọtí inú ọ̀rá ọ̀hún. Ó tẹ̀síwájú pé bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ìjọba àpapọ̀ fọ́rọ̀ ìlera nílẹ̀ yìí ti buwọ́lu ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọtí ọ̀hún níbàámu pẹ̀lú àṣẹ ààrẹ Bọ́lá Tinubu, àmọ́ tó ní kí àjọ NAFDAC kọ́wọ́ róná lórí àwọn òfin ọ̀hún títí tí àṣẹ náà yóò fi dòun tí ìjọba yóò sì fi àṣẹ míì léde lórí ọ̀rọ̀ náà. Ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rasheed Ládọjà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ títako ìwà jíjagun gbalẹ̀ nílùú Ìbàdàn ní bó ṣe fa afurasí kan lé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́. Èyí wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjà ilẹ̀ kan láàrin àwọn afurasí méjì kan. Ìṣẹ̀lẹ̀ ìjà ilẹ̀ ọ̀hún ló wáyé láàrin ìdílé Àkọ́tọ́ àti Òjó Fiétìmí lórí ọ̀rọ̀ ilẹ̀ tó wà láàrin ICAS ládùúgbò Ẹlẹ́bú nílùú Ìbàdàn. Èyí jẹ́ lónìí nínú àtẹ̀jáde kan látọwọ́ akọ̀wé ètò ìròyìn Ọba Olúbàdàn Adéọlá Ọlọ́kọ̀ nílùú Ìbàdàn tó ní ṣe pẹ̀lú tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn fi léde pé Ọba Ládọjà ló ń ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 5 kan láti máa mójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú jíjagun gbalẹ̀ àtàwọn ìṣẹ̀lẹ̀ míì tó farapẹ́. Ìgbìmọ̀ ọ̀hún ni yóò máa mójútó àwọn ìpèníjà àti ìṣòro tó ń jẹyọ nínú ọ̀rọ̀ ilẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ òfin tó fi mọ́ àjọṣepọ̀ agbẹjọ́rò àgbà nílẹ̀ yìí Níyì Akíntọ́lá àti Musibau Adétúnbí. Àwọn yòókù ní Yínká Okùnadé, Ramon Abdulrahim àti Túnjí Thomas. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti kàn ní Melody 100.7 FM Ìbàdàn. Kọjá rẹ́kẹrẹ́kẹ́ Melody FM Ìbàdàn. Níbo lò ń lọ? Mò ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni. Níbo? Má wulẹ̀ dákọ̀, má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa ta. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa ta ní wàrà. Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody FM. Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́ Melody FM Ìbàdàn. Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Àwọn ìjọba ìpínlẹ̀ san owó tó tó 490 bílíọ̀nù náírà gbèsè tí wọ́n jẹ nílẹ̀ òkèrè lọ́dún 2025 láti 490 bílíọ̀nù náírà tí wọ́n san lọ́dún 2024. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tó rí sí pínpín búrújì ilẹ̀ yìí ṣe àkọsílẹ̀ rẹ̀, èyí tí àjọ tó rí sí àkọsílẹ̀ òǹkà nílẹ̀ yìí sì fi léde tó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́. Àfiwé bí ọdún ṣe ń gorí ọdún ṣe àfihàn pé gbèsè táwọn ìjọba ìpínlẹ̀ náà san ló lọ sókè pẹ̀lú bílíọ̀nù 93 náírà tí eléyìí sì dúró fún àfikún ìdá 26 lọ́dún 2025 lẹ́gbẹ̀ẹ́ tọdún 2024. Ní tààrà, àwọn ìpínlẹ̀ pàdánù púpọ̀ owó tí wọ́n ń gbà látọ̀dọ̀ ìgbìmọ̀ tó rí sí pínpín búrújì ilẹ̀ yìí sì farapa níléèwé girama kan tó fi mọ́ àwọn tó wà lágbègbè iléèwé náà tó wà ní ẹkùn ìwọ̀ oòrùn Canada lánàá ọjọ́ Ìṣẹ́gun, tó sì jẹ́ pé kété tí agbébọn ọ̀hún pitú ọwọ́ rẹ̀ tán ló gba ẹ̀mí lẹ́nu ara rẹ̀. Àpapọ̀ iye àwọn tó farapa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló jẹ́ 27, táwọn méjì sì farapa yánnayànna kọjá ààlà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Canada ṣe fi àtẹ̀jáde léde ní fáwọn oníròyìn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ìròyìn ilẹ̀ Canada ṣàlàyé pé agbébọn ọ̀hún ló jẹ́ obìnrin, àmọ́ tí wọn kò sọ ọ̀rìnkìnníwí nípa àfúrásì náà lásìkò tí iléeṣẹ́ ọlọ́pàá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀.
lẹ́ka àmúlùdùn akọrin ọmọ orílẹ̀-èdè nàìjíríà ní tó ti gba àmì ẹ̀yẹ grammy tèmiládé ọpẹ́yẹmí tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tems ló ti fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ tí àwòrán rẹ̀ yóò yọ lára pátákó ńlá nílẹ̀ amẹ́ríkà. tèmiládé ọpẹ́yẹmí tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tems ló ti fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́ olórin tó ṣe dáadáa tí àwòrán rẹ̀ sì hàn ní pátákó tó tó ọgọ́rùn-ún nílẹ̀ amẹ́ríkà. ó lékè téńté lẹ́yìn orin rẹ̀ tó gbé jáde tó pè ní What You Need, èyí tó mú kó tayọ lọ́pọ̀lọpọ̀. Pẹ̀lú àṣeyọrí Tems yìí ló ti mú fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú olórin ọmọ ilẹ̀ yìí ní Burna Boy. lẹ́ka eré ìdárayá ààrẹ ẹgbẹ́ tó ń ṣàkóso eré bọ́ọ̀lù lórílẹ̀‐èdè nàìjíríà Ibrahim Gusau ti bẹnu àtẹ́lu ìròyìn tó ń jà rìnrìn nípa olùkọ́ni àgbà ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè nàìjíríà Super Eagles Eric Chelle tí wọ́n sọ pé yóò fi iṣẹ́ sílẹ̀ níbo yẹn sọ pé ayédèrú òfúùtù fẹ́ tẹ ìròyìn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ lásán ni ìròyìn náà jẹ́. ó sọ àsọyàn yìí pé digbí ni akọ́nimọ̀ọ́gbá ọ̀hún wà nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè nàìjíríà. ó tẹ̀síwájú pé ìròyìn tó ń jà rìnrìn nípa ilẹ̀ Tunisia, Guinea, Angola àti Mali pé wọn yóò fi òbítíbitì owó bíi $100 bẹ́ẹ̀ láti darapọ̀ mọ́ ló jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́. tó sì sọ̀rọ̀ dánilójú pé olùkọ́ni ọ̀hún ṣì wà láìrebì kan nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles. ká tó mú ìròyìn wá sópin àwọn kókó tá a mẹ́nu bà rèé lẹ́ẹ̀kan sí i. amúwá fún yín pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí pàṣẹ fún àjọ NAFDAC láti gbégi lé òfin tó fi de ọtí inú ọ̀rá. bákan náà la fi tó yín létí pé àwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí san bílíọ̀nù lọ́nà $495 náírà owó gbèsè ilẹ̀ òkèèrè. a tún fi tó yín létí pé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gbójú agan sí ìwà jíjagun gbalẹ̀ tó sì fa afurasí kan lé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́. bákan náà la fi tó yín létí pé èèyàn 9 gbẹ́mìí mì níbi ìṣẹ̀lẹ̀ ìbọn yínyìn tó wáyé ní Canada. bákan náà la fi tó yín létí lẹ́ka eré ìdárayá wípé ààrẹ ẹgbẹ́ tó ń ṣàkóso eré bọ́ọ̀lù lórílẹ̀‐èdè nàìjíríà tako ayédèrú ìròyìn tó ń jà rìnrìn lórí akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. so èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa fún tọ̀sán ní láti kàn ní Melody 100.7 FM Ìbàdàn. Kudirat Hakeem Apampa àti Bọ̀bọ́lá Egunfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Èyítáyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn. Adebola Adebayo ló kà á sétí gbọ̀yìn. ẹ ṣeun tẹ̀yìn ìkànnì Melody láyò. ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ Melody FM Ìbàdàn. níbo ló ń lọ. mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni. níbo. má wulẹ̀ dákọ̀ má sunwó náà ibi táyé kọjú sí ni ó kọjú sí. polówó ọjà rẹ ní Melody 100.7 FM àtàjèrè ló sì máa ta. polówó ọjà ní Melody sanwó polówó ọjà sí Melody jẹ́ kí wọ́n lò ní Melody kọjá ló sì máa ta ní wàrà wàrà àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody FM. Jamaatul Mu'minin wal Mu'minat. Oṣù gbígbàdúrà nẹ̀ oṣù Ramadan tún ti dé o. Oṣù tí Ọlọ́run Ọba Allah Subhanahu wa Ta'ala yóò tilẹ̀kùn Jahannama tí ó ṣílẹ̀kùn àlìjánná fún gbogbo múmìnì àti múmìnà. Oṣù tá a gbọ́dọ̀ lékún níṣẹ́ olóore. Ìkànnì Melody 100.7 FM Ìbàdàn ló ń pe gbogbo mùsùlùmí pé kẹ́ ẹ wá bá wa dòwò pọ̀ nínú oṣù yóò ẹ̀ṣẹ̀ yìí. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ olóore. Ọlọ́run Ọba Allah Subhanahu